wàláì abáwèrè ní oṣù kíláì wọ́n ṣépè fún ẹni. àwọn òbíṣẹ́ lórí òde tó ń pariwo àwọn òbí alákọ̀ọ́kọ́ owó sórí ẹ̀ níṣẹ́ kó tààtù ẹlẹ́kejì tó owó sórí ẹ̀ tààtù. èmi jẹ́ Lateef Adedimeji ni. Lateef Adedimeji kan nínú iṣẹ́ nǹkan igi wo sí lórí mistake ni wọ́n wá ṣe cut and join. give and take ni ìgbà tí ìyẹn bọ̀ nígbà tí Lateef Adedimeji ń bọ̀ nínú fíìmù yẹn báyìí bó ṣe fẹ́ dé igi yẹn báyìí igi ló kọ́kọ́ ṣubú ló lágbára báyìí ni igi yẹn padà báyìí ó náà mọ̀ ṣépè fún ẹ. iwájú ìwọ́wọ́ ẹ̀yìn lèmi wò back to back mi. irọ́ pick and take ni wọ́n ṣépè fún ẹ irọ́ ò ṣe kíní mọ́ èmi ò ṣe mọ́ ẹ gba kíní ìdànù sẹlẹ borí burúkú máa bọ́ aṣọ ní ìdànù no ó máa borí ẹ báyìí ó wèrè yín wò ló ń lọ.